Bẹ́ẹ̀ni, ọlá ọ̀tán, ọlá kù sẹ́yìn, jaburata. Ẹ wo àwọn àbábọ̀ wọn níhun tá a bá ń ṣe lẹ́ẹ̀kan lọ́dún, ọdún ni. Dámilọ́lá, akọ ọdún èní. Ọpẹ́, akọ ọdún èní. Fayọmí, akọ ọdún èní. Ajayi, akọ ọdún èní. Sàlámì, akọ ọdún èní. Ọdún kíni? Ọdún ìfẹ́ yìí náà ní tẹ́lẹ̀. Ojoojúmọ́ làwọn ń lò fẹ́. Ni wọ́n á fọjọ́ kan kù, pé ká máa fọjọ́ kan. Ká máa fọjọ́ kan ká tún máa fi jẹ́ kó tún lárinrin sí. Torí pé ìfẹ́ òun làkójọ́ òfin àwọn àgbàsìbọ̀ wọ́n ní ìfẹ́ ló lè mú. Ṣọ̀gọ́ bí yìí àtẹ́lẹ́sìn kan ẹ̀sìn kan táwọn méjèèjì lè pawọ́pọ̀ rẹran ọdún. Ẹ mọ̀ pé ọ̀kan nú wọn ẹ̀dì ẹ̀ lásán lòun fẹ́ ta lẹ̀ bá ti tètè jẹ ẹran lẹ̀ ejékejì ẹran ara ẹran lòun fẹ́ jẹ ní tiẹ̀. Eléyìí lọ fi ń kí ń káàbọ̀ sórí ètò bàbá ètò jáwé ètò rí tọ́kadà ètò gbọ́dọ̀ pínlẹ́jọ́ foríbárí tó bá dánwò ló yóò lè rún jégéjégé ni. Alábí àdé náà rèé o, alálùbáríkẹ́ olówó rí ànìkẹ́ ló ní akójúmọ́ àsìkò ìjọba. Ọdẹ dábí eré kàbìsì lọ́ọ̀dẹ ẹnì pé ọ̀kan wá ní. Ṣé wọ́n ní ìfẹ́ lagbé ní sáré olùfìjọba nílé àárọ̀? Ìfẹ́ náà lálùkó ní sọ́sìn ló jẹ́ ìjọba lálẹ́ òsùn. Ṣé ẹ wá rí lékeleke tẹ rí yẹn? Ìfẹ́ náà lòún mọ̀ ní lọ́fìjọba nílẹ̀ kẹfùn kẹnẹ wọn. Ṣé ẹ wá rí wípé ìfẹ́ ṣe pàtàkì? Ìfẹ́ ṣe kókó. Àmọ́ àwọn wo gan lajọ ń lo ìfẹ́ pẹ̀lú ara wa? Ọ̀gá sọmọṣẹ́, bàbá àti ìyá, òbí sọmọ, ọ̀rẹ́ sọ̀rẹ́, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ ọmọ lo ìfẹ́ ká tètè tẹkọ̀ ìfẹ́ létí, ká bá gúnlẹ̀ sébùté ayọ̀. Àníkẹ́ àdé yìí náà rèé, ayá dáadáa lọ́ọ̀dẹ ọkọ lọ́nkí wa pé ẹ kú ojúmọ́. Ẹ káàbọ̀ sagbélé wa kàkà tán láti inú yàrá wa ohùn ará ìlú Rock City 101.9 FM tá kalẹ̀ sílùú Abẹ́òkúta ń bí. Àníkẹ́ ẹ̀jẹ̀ àgbà bí ìwọlé láàárọ̀ torí pé ó ń ṣe mí bí ìfẹ́ ló ń ṣe mí láàárọ̀. Ẹ̀ àbí lámìíràn láti ẹ̀ ṣe ń díjú sí mi yìí. Ìfẹ́ bí ejì òwúrọ̀. Ọ̀rọ̀ ìfẹ́ láyé ìgbà kan bí àdánwò lọ́wọ́ yìí. Bí àdánwò ni. Àníkẹ́ ẹ̀wọ̀ ẹ̀jẹ̀ àgbà bí ìwọlé torí àròjọ mùsùlùkùn pàápàá àpàlà ṣe báyìí torí pé ọ̀rọ̀ ìfẹ́ lélẹ́yìn náà o bẹ̀ láti rí tí ààrẹ ilẹ̀ Amẹ́ríkà tó nawọ́ ọ̀fẹ́ sí ààrẹ ilẹ̀ Nàìjíríà ìyẹn Trump tó nawọ́ ìfẹ́ sí ààrẹ Muhammadu Buhari tó ní Muhammadu Buhari ò ń wà. Ààrẹ kọ́kọ́ pè mí Trump kọ́kọ́ pè mí dákun mo nílò nọ́mbà ààrẹ Muhammadu Buhari mi náà ààrẹ Trump ló pè mí ọ̀pẹ ọmọ ẹ̀gbọ́n bàbá sísá ìyá ẹ̀gbọ́n èmi ìgbéraga ni Trump àti Buhari bá dára wọn sọ̀rọ̀ lánàá òde yìí wọ́n takùrọ̀sọ lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ní ní Buhari ọlọ́run pé Trump ẹ máa kọ́ ọjọ́ mẹ́ta bóò ní nǹkan ṣé ara lè kokoko bí ọta ọ ní ẹ àlàáfíà lèmi náà wà gẹ́gẹ́ bí ìwọ náà ti wà tó bá rí bẹ́ẹ̀ ọ̀pẹ nìbọn lọ́hùn kí adé mo máa rí kọ́ọ̀lì rẹ mo máa rí pè rẹ ó ní mo ní ń gbóhùn ẹni kí n sì gbóṣù ká o kárí láì kí n gbé fún ọ lórí ìwé pàápàá jùlọ àwọn bí ìṣèjọba rẹ bó ṣe ń gbárùkù ti ìgbógun ti àwọn onísùmọ̀mí ó ní àwo ilẹ̀ amẹ́ríkà ti ṣe tán báyìí o láti ṣùgbà ilẹ̀ nàìjíríà láti rí pé wọ́n lé àwọn ẹṣin òkòkú náà wọlé pátápátá bákan náà ló sì ní àwọn ṣètò àwọn àbádòfin kan lójú náà àti rí pé àwọn ohun ìjà ogun àwọn fi ṣọwọ́ sí ilẹ̀ nàìjíríà ó wà ní Buhari níjọ́ ọwọ́ rẹ bá dilẹ̀ fi lẹ́tà tiẹ̀ náà ránṣẹ́ sí mi tàbí kó o pè mí lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mo fi pè ọ́ yìí torí pé mo fẹ́ kí èmi àti ẹ kájọ fọ̀rọ̀ jẹ̀wà kájọ dágbégbẹ́lúkẹ́ kán bá lè mọ̀ pé èmi ààrẹ náà ní Trump ọ̀rẹ́ mi ẹ láìpẹ́ láì jìnà ń kọ lẹ́tà sí a ríra wa torí pé bẹ́ni méjì bá ríra bólúlùfẹ́ méjì bá parí ara adigunjalè ẹ wo Buhari àti Trump wọ́n bára wọn sọ̀rọ̀ lánàá òde yìí o lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ gan-an ni pẹ̀lú. Ó dá lórí ọ̀rọ̀ ọ̀fẹ́ náà ni gbogbo àwọn gómìnà tó wà ní ìwọ̀ oòrùn gúúsù àwọn náà mọ̀ péjọpọ̀ wọ́n ṣe kíni wọ́n fi ọ̀rọ̀ òjò mi tó rọrọ̀ látàrí kíni gbogbo àwọn gómìnà tó wà ní ìwọ̀ oòrùn gúúsù òun ni wọ́n ṣe ìpàdé pọ̀ lánàá ní ìlú Adó Èkìtì tí ń ṣe olú ìlú ìpínlẹ̀ Èkìtì láti mọ bí àwọn yóò ṣe ṣe ètò ẹ̀kọ́ eléyìí tó yè koro àti ètò ọ̀gbìn àti bẹ́ẹ̀ lọ fún àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè yìí pàápàá àwọn ọ̀dọ́ tó wá láti ìwọ̀ oòrùn gúúsù lára àwọn gómìnà tí wọ́n péjọbọ̀ síbi ìpàdé náà láti rí gómìnà ìpínlẹ̀ Èkó ìyẹn Akínwùmí Ambọ̀dé àti igbákejì gómìnà ìpínlẹ̀ Ògùn ìyẹn arábìnrin Yẹ́túndé Ọ̀nà
ọ̀nà nígbà tí òun lọ sojú gómìnà wa ní ìpínlẹ̀ Ògùn ń bí ìyẹn aṣòfin àgbà Ìbíkúnlé Amọ́sùn. Bákan náà la rí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Abiola Chibọ̀bí, gómìnà ìpínlẹ̀ Ondo Olúṣẹ́gun Mímíkò, àti gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́sọlá, àti ẹni tó gbàlejò wọn gan fúnra ẹ̀, ọmọ Ayọ̀ Fáyòṣe fúnra ẹ̀ lòun náà wà níbi ìpàdé náà. Òun ni wọ́n ti wá foríkorí, wọ́n fi kun líkun, wọ́n jọ jẹ ìtọ́ ara wọn, wọ́n gbàtọ́ ara wọn dámì lórí bí ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ àti ètò ọ̀gbìn yóò ṣeṣe kíni, yóò ṣe lálẹ́hù níwọ̀ oòrùn gúúsù fún àwọn ọ̀dọ́ apá ìwọ̀ oòrùn gúúsù. Ìròyìn pọ̀ jù bẹ́ẹ̀ lọ, àmọ́ àkàkàtán ni láàárọ̀ yìí níbi tá a ti rí àwọn gómìnà ní ìwọ̀ oòrùn gúúsù tí wọ́n ti jọ fi orí lórí, tí wọ́n fi kun lukun lórí ọ̀rọ̀ ètò ọ̀gbìn, ààbò àti ètò ẹ̀kọ́ fún àwọn ọ̀dọ́ apá ìwọ̀ oòrùn gúúsù orílẹ̀-èdè yìí. Ṣùgbọ́n yìí náà yóò lè wá. Jẹ́ kí n máa àwa tí àwà nílé ọ̀tá jọ́kọ̀ dáadáa náà, àwa náà ní mítìnì tiwa lánàá. Ẹ wò ẹ jẹ́ kí n náà wíwá yìí lórí ọ̀rọ̀ ọ̀fẹ́ bó ṣe ń ṣe èmi àti Àníkẹ́ Adé rí àpé ìfẹ́ yìí náà ni. Ẹ wò ó ìjọba àpapọ̀ ti ní àmì ibi tó darí ayọrí sí. Ìjọba àpapọ̀ ti ní ẹ wò ọmọ tó tóbi mílíọ̀nù kan báyìí ná ti ń jẹ ọ̀fẹ́ láwọn iléèwé ìjọba tó jẹ́ ti ìjọba ní àwọn ìpínlẹ̀ bíi méje ọ̀tọ̀ọ̀tọ̀ lórílẹ̀-èdè yìí. Bákan náà ni àwọn sì rí pé owó tó tó òtútù gbùrú owó ni àwọn ti gbé kalẹ̀, ìyẹn owó tó ti rí lé ní òjì lé ní ẹgbẹ̀rin mílíọ̀nù ni àwọn ti lò fún àwọn ètò ọ̀hún. Àwọn ìpínlẹ̀ tí àwọn sì ń jàǹfààní ọ̀hún níbẹ̀ láti rí ìpínlẹ̀ Anambra, ìpínlẹ̀ Ebonyi, Enugu, Ọ̀yọ́, ìpínlẹ̀ Ọ̀ṣun àti ìpínlẹ̀ Ògùn tí wọ́n bí tó fi mọ́ ìpínlẹ̀ Zamfara wọ́n ti rí ètò ọ̀hún, wọ́n ti ń jẹ̀gbádùn ẹ̀. Wọ́n wá ní àwọn ọmọ akẹ́kọ̀ọ́ tó bí mílíọ̀nù kan ni wọ́n ti ń jẹ̀gbádùn oúnjẹ ọ̀hún, yẹn oúnjẹ ọ̀fẹ́. Ṣé wọ́n ní àríṣe? Báyìí ni àríkà, àríkà sì ni bàbá Àrègún. Eléyìí ló ti ọ̀rọ̀ ẹni tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì fún Adelé Ààrẹ, ìyẹn Láolú Àkàndé, tó sọ lánàá òde lásìkò tó ṣe aṣọ lójú ìròyìn ọ̀hún tó ń pé ní báyìí báyìí o, ìjọba àpapọ̀ ó ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ àti fún àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ ní ìpínlẹ̀ méje ọ̀tọ̀ọ̀tọ̀ tí iye wọn tó mílíọ̀nù kan ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní fún wọn ní oúnjẹ ọ̀fẹ́ jẹ báyìí ní ìpínlẹ̀ méje ọ̀tọ̀ọ̀tọ̀ lórílẹ̀-èdè yìí. Jẹ́ ń dá Tọ́mì lábala abẹ ohun. Wọ́n dẹ yẹ mọ́ mi, wọ́n lé mi, wọ́n lé mi, wọ́n dẹ́rù bà mí, wọ́n bẹ̀ mí ń gbò ó yá, ṣùgbọ́n mo ní mi ò gbà àfi kí n ṣe tinú mi. Ta ló sọ̀rọ̀ yìí? Ta la sọ sí? Gómìnà ìpínlẹ̀ Ondo tí wọ́n ti ń digbá dágbà wọn láti fi ipò gómìnà sílẹ̀ ní ìpínlẹ̀ náà báyìí, ìyẹn Olúṣẹ́gun Mímíkò, òun ló sọ̀rọ̀ lánàá. Ó ní ẹ wò ó ṣe rí ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀-èdè yìí, ìyẹn Olúṣẹ́gun Ọbásanjọ́, ọmọ olówó òdúrú. Ó ní níṣe ni nígbà tí òun jẹ́ alákòóso fún ètò iṣẹ́ lábẹ́ ìṣèjọba wọn gbà náà, tí òun wá sọ wípé òun náà ń digbádagbọ̀n òun, òun fẹ́ lọ díje dupò gómìnà nípínlẹ̀ òun o. Ó ní ni ààrẹ ngbà náà yín Olúṣẹ́gun Ọbásanjọ́ bá ní ṣẹ́gun ó gbọ́dọ̀ lọ, bísí ò pa fẹ́ lọ, ó kò gbọ́dọ̀ lọ. Sórí wá jẹ́ kí n bá ẹ ṣèlérí kan, jẹ́ ṣèlérí kan ẹ. Sórí ààrẹ yìí bá ń bọ̀ lẹ́yìn eléyìí, lẹ́yìn èmi ń tún fa ẹ̀ lé wọn lọ́wọ́ pé kó o má bá wọn ṣiṣẹ́, má lọ díje dupò. Nítorí kó o fà wọn yìí fẹ́ díje dupò, nítorí kó o fi wọ́n lẹ̀ sáyé wọn, jẹ́ kó má díje dupò. Olú ni mo bá ní bàbá mo ń lọ díje dupò ipe òun bá di gbádagbọ̀n òun o. Ó ní ni ààrẹ ngbà náà ọba tún pe àwọn pé mo ní kó o má lọ, olóhùn lọ, ṣé o fẹ́ gbéná wojú mi ni? Ó sì gbéná wojú mi, olóhùn náà ń gbéná wojú yín o, ń lọ. Ó ní ni mo bá di gbádagbọ̀n mi o, ni òun bá lọ, lòun bá sì kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP láti lọ sínú ẹgbẹ́ òṣèlú Labour. Ó ní ọláyá wọn wá ń sọ wípé òun dá Tinubu, òun dá Olóògbé Adéfáráti àti Àgàgù. Ó ní pẹ́rẹ́ o, èmi ò dà wọ́n o. Ó ní torí wípé oníkálukú jà fórí ara ẹ̀ ni o, wípé ojú ọ̀run tá a sì ń rí yìí ó tẹyẹ fò láìfipá kanra wọn. Ó ní nígbà náà àwọn Fàní Káyọ̀dé àti Akin Ọ̀ṣun Tókun, gbogbo wọn ni wọ́n sọ fún òun gbà náà wípé Ọbásanjọ́ ò máa ṣe gbéná wojú ẹ, má gbéná wojú wọn. Olóhùn ni ẹ wẹ́ jẹ́ máa lọ, ẹ ìròyìn pọ̀
ju be lo iji ma je npa lori e tori pa lori e ma se ni bakan bakan ara ka gba laaro ojo ololufe bayi e ma je mu pa lori e akaka so ni ro yen so ri pelu akole garaba to so wi pe emi o ma da tinubu o isi da ti adefarati ati agagu mimi ko lo so be ninu iwe tintin kan eleyi to kan funra re funra re ohun lo tin so be laaro yi e wo wa o rojo mu so lokun pa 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 ni sare mu awon eyan awon royin yi kini ka ti pele yi o omokunrin omo ile eko girama kan omo odun 15 ohun lo ti fi omo ri ododu baba re pa nipinle eboyi lori owo ti o towo ni o lori egberun kan naira pe baba ni owo yi fi ti dana onje ile bi n ba de ri un fata senu sugbon ka to ri ka to wo omo ti gbe woro ile eko ni o ba ti lo fi se jagini yodo laarin won ati awon ore baba ni a iro ewu awo lo wu yi iwa omo to fe gboran ni ife en sukuna po omo ohun o sugbon ko to ri n bi baba re tin reju lowo lo ba gi omo odo mole lo ba fi lu baba oni baba pa olorun ko saanu nipinle eko na lana ode yi onure eleru tun sun bi oni bi ti a ti ri eyan kan to da pe o da laisi ti oko to tobi ọgbọ̀n tó sì jí tó fara káṣá nínú ìjàmbá iná tó wá kódà ilé jẹ́ adúnkànṣe kan òun náà fara bá nínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún lélẹ̀ tó wáyé níbi àpápá ìbíríìdì ẹ̀yìn afárá tó wà ní àpápá ni ó ti ṣẹlẹ̀ lánàá òde ìkọlọ́run kó ṣàánú wa. níṣẹ́ ni kò jẹ́ kí n bá òun sùn láàyè mo sì ní wọ́n bá sùn lókù èmi kan mo sọ bẹ́ẹ̀ arákùnrin kan ni o ọmọ ọdún 35 ẹ̀ ń burúkú dìgbò ọmọ ọdún 35 ìyẹn Sunday Uche òun ló ń kà bòròbòrò lánàá òde yìí o ó ní ẹ wò ó ṣe rí arábìnrin Nene Samuel ó ní nígbà tí òun fẹ òun pàdé ẹ bí nǹkan bí oṣù méjì sẹ́yìn ó sì mọ ń gbowó lọ́wọ́ òun òun ó máa gùn ní ohun tó bá fẹ́ ó ní àmọ́ kóun dé túṣu désàlẹ̀ koko òun ni ò bá gbà fún òun o ó ní mo bá rò ó wípé kí lòun lè ṣe lòun bá ní ó dá o bó o bá lóòní òun ò ní bá ọ sùn ní láàyè òun ó sì bá ọ sùn lókùú lòun bá fi ọgbọ́n tan arábìnrin náà wá sílé òun lòun bá mú ọ̀bẹ lòun bá dúnbù ẹ̀ àfi bí ẹran léyá onígbà òun dúnbù ẹ̀ tán lòun bá bẹ̀rẹ̀ sí ní bá òkú ẹ̀ sùn lòun bá sùn dáadáa kí ọba òkè kó ṣàánú wa ni o òun ni ẹni tó jẹ́ onílé arákùnrin náà ló wá ṣàkíyèsí wípé òun rí ẹ̀jẹ̀ tó ń kán tó ló bá kàn sí àwọn ọlọ́pàá kó tó di wípé àwọn ọlọ́pàá wá sí ilé arákùnrin náà ni wọ́n bá bá òkú arábìnrin náà ń bẹ̀ ọba òkè kó ṣàánú ó sì ti ń ka bòròbòrò ó ní ẹṣù òun jẹ́ iṣẹ́ èṣù ni o èṣù ló ṣe òun ṣùgbọ́n tí èṣù yẹn kò ṣe òun pé kóun gbé bẹ́ẹ̀ di òun kóun gba orí títí márosẹ̀ lọ kóun lọ sùn síbẹ̀ èṣù ò ṣe é débẹ̀ ọba òkè kó ṣàánú èṣù má ṣe mí ọmọ ẹlòmíì ni o ṣe aṣọ ọmọ ẹlòmíì náà gan torí pé ọmọ ẹlòmíì náà ọba òkè náà ló wà lọ́wọ́ onílé wà lọ́wọ́ àlejò náà ká máa gbowó obìnrin wọn lóbìnrin gbowó àlejò kó ní ṣe gíní ṣàánṣì òun tá a bá gbé jẹ ẹ má jẹ àfihàn mú àtọkùnrin àtobìnrin wa ṣe ẹ sáré mú eléyìí o ọkùnrin ọmọkùnrin ọdún 25 kan ni wọn ti ní kó náà sáré lọ sí kí wọn lọ yẹgi fún títí ẹmí fi bọ lára rẹ báyìí látàrí pé ó lu ọrẹ rẹ pa lẹyìn tí àwọn méjèèjì mu ọtí ìfònà ga o lẹyìn ilé ìníjàmbá pẹta ló bá yọ àdámọlẹ ló sì ṣá ọrẹ rẹ bíi pé onítọhún gbẹmí mi ìròyìn táàbì tilẹkùn yàrá wa láàrọ yìí láti rí ẹni tó rí ààrẹ àná tó ní ẹ wò adìẹ tí ò kú ó sì lè jàgbàdo máa sọ pé kò lè dà torí pé ẹgbẹ́ òṣèlú pdp kan rò pé ó sùn ni o kò tí kú torí pé akẹ́kọ̀ọ́ a máa ṣòro bí agbọ́n tí òun ní kéjùn kópa ọṣẹ́ kí báyìí náà lọ́bẹ̀ òkè ibi táre mo rèé lọ́gbọ̀lẹ̀ wa kàkà tán láàárọ̀ yìí ọkọ̀ pàtàkì lọ́gbọ̀ àwọn tí a jọ pé ètò ipa sí gbẹ̀yẹ lólùfẹ́ wa náà tẹ̀ bá wa fìfẹ́ jẹ́ ẹ̀ṣẹ́ àdúpẹ́ àyájọ olólùfẹ ẹjẹ àṣejẹjẹ. alábí àdá lálùbá rẹ kò lórí àníkè lónìí yìí ò ní àsán àsọsàn àsọmọsàn àṣà àti ṣe bá lè ọrọ ẹjẹ káyọ ohun kan ìpìlẹ̀ tùbà yóò ṣe ṣe o.